ọmọdé àti àgbà tí wọ́n wà níbí láti wá ṣe ayẹyẹ pẹ̀lú àǹtí wa, mọ́mì wa, àbúrò ni wọ́n jẹ́ fáwọn kan, wọ́n tún jẹ́ ọmọ fún àwọn míì. Mo gbà á ládùúrà wípé láìpẹ́ láì jìnnà àwọn náà ó di grandma. Ẹ bá mi ṣàmì ni. Ká wá fi àdúrà kúrò àwọn ìwé pé bí a ṣe fi lé wa sí la máa bá o. Àwọn èèyàn ò ṣàmì. Ó tiẹ̀ ti bọ́ sípè lọ́dọ̀ àwọn míì torí kẹ́lòmíì tó kúrò lé wọn ti múná lé wọn lọ. Tẹ́ bá ní bó ṣe fi lé sí ló máa bọ́ túmọ̀ sí pé inú òkun ló máa bá lé nìyẹn kò ní fẹ́ ṣàmì. Ayọ̀ àtàláfíà tá a fi lé wa sí la máa bá o. A kí wa káàbọ̀ síbí lẹ́ẹ̀kan sí i. Ilé òní lé wa ọ̀nà òní nà wá, gbòrògbòdò òní lù fún wa jó. We are on to the reception program of this birthday ceremony of our sister Tumininu Bamiro at 50. Also, our brother Shegun Mate at 40. Please help me put your hands together for them, please. Inú mi dùn láti wà ń bí ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn dáadáa. Tá ti jù wọ́n lọ ká pàtẹ́wọ́, àwọn ọmọ wọn náà ká pàtẹ́wọ́ dáadáa. Bá ṣe wá pàtẹ́wọ́ yẹn ká máa fi àdúrà sí. Wípé àtẹ́wọ́ ẹyọ kan tí mò ń pa kọ́lọ́ ń fi ọdún kan kún ọdún ayé mi. Báyìí àtẹ́wọ́ ọdún tó bá fẹ́ lò sí lọ́dọ̀ Ọlọ́run ó lè bẹ̀rẹ̀ fi àṣẹ sí i. Ní ìṣà pété àlàyé tí àlẹ́. Káàdì lórí ètò tá a pè ní Ìbàdàn la wà, Radio Lagos 107.5 tiwantiwa. Lórí ètò tá a pè ní lówùrọ̀ Sunday ní Fàájì 106.5 FM ibi tí bẹ̀bẹ̀ ti ń lọ. Lórí ètò tá a pè ní Ayé kò tọ́ nílé iṣẹ́ alálùbáríkọ̀ ọ̀hún Sweet 107.1 nílùú Abẹ́òkúta lọ́jọ́ Monday. Lórí ètò tá a pè ní Lágbo Ìdùnnú ní Paramount FM 94.5 lábẹ́òkúta. Abíọ́dún Adéoyè lórúkọ tèmi ń jẹ́ afẹ́fẹ́ ọ̀rọ̀ Mr. AKJ ọ̀kan láwọn ọ̀nà àwọn pèdèpèdè ará ké màjó méje adúgbẹ̀rú májègbè ẹ̀kọ́ ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ ògbọ́dọ̀ sinìyàn màjó òròkì ni mí ọmọ tàwa sàn ju tiwọn olórí kó pàtẹ́wọ́ fèmí náà ẹ pàtẹ́wọ́ fèmí náà ìjọ. We are starting the reception program right now. A ti gbàdúrà lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n àdúrà kì í pọ̀ jù. Ohun tó ti dá àdúrà ló ń fẹ́. Ìtòkù díẹ̀ káàtó tún ní ìdí àdúrà tiwa tó ti ń dà yìí. We are going to support it with prayer again. But before that, a pè àwọn olórin wa láti bá wa fi orin àti ìlú gbé àwọn ọlọ́jọ́ bí wọlé. Tumininu Bamiro at 50 and Shegun Mate at 40. Wọ́n á kọrin fún wọn, wọ́n á máa jó wọlé bọ̀. Tí wọ́n bá ti jókòó sáàyè wọn, a ó wá gbàdúrà, ètò náà ó tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká wò pé ọmọ wa ni wọ́n jẹ́ àbúrò wa ni wọ́n, ẹ jẹ́ ká yẹ wọn sí ká pọ́n wọn lé. Tí wọ́n bá ti dẹnu ọ̀nà káwa náà dìde ká máa jó ní àyè wa níbi tá a wà. Mommy, I'm 50, really, not so bad.
ṣe pé èmi ni wọ́n ní máyà jọ́sẹ̀ lẹ́dùn máyè tó dá mi sí. Àwọn òbí yẹn ni ó máa pè é. Mo yin ológo, ibi ó sì mi dé. Mẹ́ẹ̀mọ̀ kan pé mo lè débẹ̀ o. Mo yin ológo. Sọ́dọ̀ mo yin ológo. Mo yin ológo. Ibi ó sì mi dé. Àtìlẹ́yìn ojú máa ti rí ìròyìn ọ̀hún. Àtìlẹ́yìn ojú máa ti rí ìròyìn ọ̀hún. I can see everything turning around, turning around, turning around. I'm 50 years turning around, turning around. Mommy, I can see everything turning around, turning around, turning around. I can see everything turning around, turning around.
Ẹ jẹ́ bá mi pàtẹ́wọ́ fún ọlọ́jọ́ bí. Àtẹ́wọ́ yẹn ò tí ì tó ẹ pàtẹ́wọ́ yẹn kó nílẹ̀ dáadáa. Ìjọ alákọ̀ọ́kọ́ láti ìjọ yẹn. I'm going to invite Ṣẹ́gun Mátẹ̀ tí àwọn náà celebrate 40th birthday lénìí. Màá invite àwọn náà wọlé pẹ̀lú orin àtijọ́ náà ni o. Tá a bá ti. Torí Ṣẹ́gun Mátẹ̀ yé ní ọmọ àgbẹ̀ ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run alààyè ti dé tó kú. Ṣẹ́gun Mátẹ̀ ẹgbẹ́ kẹrùkù ti yé. Ṣẹ́gun yé ní ọmọ àgbẹ̀ ẹ̀. Sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Olúṣẹ́gun lórí máa sọ bẹ́ẹ̀. Jésù Kristi ọba ògo. Olùgbàlà lọ́ba ìyè. Ẹgbẹ́ kẹrùkù ẹgbẹ́ ìwé. Ẹgbẹ́ sẹ́ráfù ti yé. Ìyanu wọn ìyanu. Olúṣẹ́gun máa tẹ̀ ìyanu. Ṣẹ́gun ṣẹ́gẹ̀ á tún wẹ́ lára o. Ìgbà yìí á tún wẹ́ lára o. Ṣẹ́gun Mátẹ̀ ìgbà yìí o. Àsìkò yìí o. Á tún wẹ́ lára o. Ṣẹ́gun ṣẹ́gẹ̀ olówó orí Bùsáyọ̀ bèbí yé mi ò mọ̀ pé Ṣẹ́gun ṣẹ́gẹ̀ èmi máa wí pé á tún wẹ́ lára o. Ìgbà yìí á tún wẹ́ lára o. Mátẹ̀ ìgbà yìí o. Àsìkò yìí o. Á tún wẹ́ lára o. Ọwọ́ la fi sọ̀rọ̀ Ṣẹ́gun. Ojoojúmọ́ ló Ṣẹ́gun wo Ṣẹ́gun lójoojúmọ́. Lórí Ṣẹ́gun lórí máa wí pé very very you are good. Very very you are good. Very very you are good. Jesus you are good. Very very you are good. Very very you are good. Very very you are good. Jesus. Ṣẹ́gun very very you are good. Very very you are good. You are good. Jesus. Lórí Ṣẹ́gun ṣẹ́gun. Very you are good. Very very you are good. Very very you are good. Jesus. Very very you are good. Lórí Ṣẹ́gun kò dára. Very very you are good. Jesus you are good. Very you are good. Very very you are good. Very very you are good. Jesus. Very very you are good. Very very you are good. Very very you are good. Jesus you are good. Lábọ́sẹ̀ you are good. Very very you are good. Very very you are good. Bóyá tí ó máa ní kàràkàrà. Ó ní tí ó máa ní kàràkàrà. Lọ́dún tó lẹ́yìn ọ́. Ọmọ ìyàn. Ṣẹ́gun ṣẹ́gẹ̀. Nítorí pé mo wà láàyè. Lẹ́bí ṣe wà yíyan bàbá. Ọmọ ìyàn. Ọkọ̀ Bùsáyọ̀. Yẹ okú kò lẹ́yìn ọ́. Ṣẹ́gun ṣẹ́gẹ̀. Dábìlì náà sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Òkú kò lè gbé ọjà. Nítorí pé mo wà láàyè mi. Ọ̀nà ti sì bèbí ṣe wà yíyan bàbá o. Àtúwọlé Ṣẹ́gun ṣẹ́gẹ̀. Àtúwọlé àtúnyẹ àtúwọlé Ṣẹ́gun Mátẹ̀. Àtúwọlé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, Ṣẹ́gun ṣẹ́gẹ̀ ẹ tóbi o, ẹ tóbi. Kò má sẹ́ni tá a lè fi ṣá àwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣá àwé rẹ̀ o, Ṣẹ́gun ṣẹ́gẹ̀ ẹ tóbi. Olúwa ẹ tóbi gan o, Olúwa ẹ tóbi. Ẹ tóbi o, ẹ tóbi.
Jésù. Ẹni yóò tó farajọ rẹ̀ wá. Bọ́ọ̀lù jẹ̀rẹ̀ yóò sí fún. Ó dáná bóyá ìbùkún alẹ́ ká ju ayé lọ. Ohun tó ti dára àdúrà ló ń fẹ́ tiwa tó ń dà yìí, we are going to support it with prayer. I will invite our daddy in the Lord to come and give us opening prayer for this reception program. Pastor Fola Adewuti. Put your hands together for the Lord, please. Mo ti rí pé àwọn èèyàn ti ń gbé nǹkan jẹ yàtọ̀ sí májèlé. Àwọn míì ń da nǹkan mọ́ yàtọ̀ sómi bátìrì. Ẹ má wọlé, ẹ máa jẹun lọ́tí ìkúkù lẹ́nu ọ̀tá yín. It's like unto thee, oh Lord, who is like unto thee, oh Lord, among the gods, who is like thee, glorious in holiness, and holy praises. You live on us, Father, in Jesus' name. The King of Kings, the Lord of Lords, Alpha, Omega. We bless you for this faithful occasion that brought us together for over almost 30-something years ago. And since today in this program, we hallow your holy name. Father, as we are about to start the occasion, I pray Holy Spirit come down into this place in Jesus' name. This celebration shall be in the company of Holy Spirit in the name of Jesus. And I pray the celebrant, you celebrate 100, 120, and above in Jesus. Stay on the road. I pray the blood of Jesus. We shall come here safely in Jesus' name. Amen. And this place, I pray the blood of Jesus. It shall be well with us in Jesus' name. Amen. And after the program, we have grace to glorify your name. Amen. In Jesus' name, we have prayed. Amen. Somebody shout the loudest hallelujah. Ọmọ inú ọjọ́ tí dáàdì ti wá. Dáàdì, kí lorúkọ church yín sà? Cherubim and Seraphim Church. Ẹ máa bọ̀ sà, ẹ máa bọ̀ dáàdì. Somebody shout hallelujah. My church is Cherubim and Seraphim Church Movement, Great Grace Model Parish, Abuja. Thank you. Okay, ẹ máa ń pàtẹ́wọ́ fún wọn. Torí pé ó jẹ́ Àbújá ló jẹ́ kó yàtọ̀ díẹ̀. Torí ìṣọwọ́gbàdúrà àwọn ilé ìjọsìn ó yàtọ̀ síra wọn. Bá a ṣe pé dáàdì wa Fọlákán wá pray yẹn, kálẹ̀ pẹ̀lú mi kó wá pray tó bá gba microphone tó jẹ́ tó kọ́kọ́ sọ ni wípé a pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ̀mí mímọ́ ní ìgbà kan tó. Ọlọ́run 1930 Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Èyí tá a fẹ́ ṣe lónìí kò gbọdọ̀ dìbàjẹ́ sọ́dí àdúrà. Ṣọ́ọ̀ṣì wo nìyẹn? Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn. Wọ́n ní logo. Wọ́n ní logo. Ẹ ti mọ̀ pé àwọn ti CAC nìyẹn. Bọ̀tẹ́ bá ń gbọ́ tó bá ní kán gbàdúrà tó gba máìkì tó ń tẹ́rọ sọ́run kọ́sọ ni wípé Jèhófà Jésù Kristi Michael mímọ́. Ṣọ́ọ̀ṣì wo nìyẹn? Ẹ pàtẹ́wọ́ fáwọn náà, wọ́n ní logo, wọ́n ní logo. Ní tí ò jẹ́ kí n tètè dádì mọ̀ ni wípé tí àwọn kan bá fẹ́ gbàdúrà bí tán máa lọ ni wípé Ọlọ́run Mósè Erímọládé tún ọ̀nà ṣe. Àrò tó wà lórí ìjòkó tó ń gba ẹni tó wà lórí ìdúró, èyí tá a fẹ́ ṣe yóò gbọ́dọ̀ di ṣíṣe ni. Ó yá, ẹ bá mi ṣọ́ọ̀ṣì wo ni? Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn, wọ́n ní logo. Àwọn ṣọ́ọ̀ṣì kan wà, àwọn ò kì í fi Yorùbá gbàdúrà àti òyìnbó ni. Tọ́mọ́dé ti bẹ̀rẹ̀ àdúrà báyìí, wọ́n á kọ́ gbé àwọn ọ̀tá wọn ṣépè náà. I'm the enemies of my progress. Hey! What are you still waiting for? Hey! Kí lẹ pé? Èmi kọ́ mo sọ pé mẹ́fẹ̀ẹ́ yìí ni ẹ pàtẹ́wọ́ fáwọn náà, ẹ pàtẹ́wọ́ fáwọn náà. Dádì wa kan wà,
tí àwọn bá fẹ́ gbàdúrà bẹ́ẹ̀ tiẹ̀ sí tòsí ibi tí wọ́n wà rárá tẹ́ bá ti ń gbọ́ wọn tí wọ́n pé bàbá ló ń gbàdúrà yìí o. That angel that has been waiting in your house will manifest today in the mighty name of Jesus. Shout hallelujah! Ṣọ́ọ̀ṣì wo ni? Ẹ̀yin ló ní bàbá ni èmi kọ́ mo wí bẹ́ẹ̀ bá ń pàtẹ́wọ́ fáwọn náà. Àwọn chọ́ọ̀chì kan wá wà bóyá chọ́ọ̀chì tí ẹ̀kọ́ mi mọ̀. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ àbí ọ̀nà máa sọ pé please ẹ má ṣe àmì títí tá a fi máa gbàdúrà yìí tán. Ṣọ́ọ̀ṣì wo ni? Mi ò gbọ́. Ànìjì ṣé gbogbo ẹlẹ́yìn mọ̀ gbogbo ṣọ́ọ̀ṣì lẹ́ ń lọ ní Jehovah Witness ẹ bá ń pàtẹ́wọ́ fáwọn náà. Thank you very much. Thank you. Dáàdi wa Fọlá Adéwùtì. Ó dà kí Àbújá tẹ̀sí wa ló jẹ́ kẹ́ ẹ modernize ẹ̀ torí tó yẹ kí n kọ́kọ́ gbọ́ ni wípé Ọlọ́run Mósè Orímọ̀ládé. Thank you, sir. You are going to the next item now. Èyí tí a fẹ́ gbọ́ ìjẹ́rìí. Àwọn méjèèjì tí wọ́n jókòó ìwọ̀n àjábọ́ látojú ọ̀run. Ó tiẹ̀ jẹ́ bí àǹtí Bámiró àti odò ayé láti mọ́ra àti bọ̀dá Ṣẹ́gun àti odò ayé láti mọ́ra. Àwọn kan ni wọ́n bá rò pọ̀ nígbà tí wọ́n wà ní kékeré bí wọ́n ṣe ń dàgbà bọ̀. Mo fẹ́ gbọ́ parú ìwà tí àǹtí Bámiró ní lọ́wọ́ àti ìwà tí bọ̀dá Ṣẹ́gun ní. A fẹ́ èèyàn bíi 2 sí 3 láti ẹ̀ ti sọ tí wọ́n mọ̀ nípa àwọn ọlọ́jọ́ bíi èmi. Bàbá rí yàn ní ìdílé ìyá, ìdílé bàbá, alábàáṣiṣẹ́pọ̀, ọ̀rẹ́, arádùúgbò. A ní èèyàn bíi 3 sí 4. Mọ́ni ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ bá mi fún wa látẹ̀wọ́, ọ̀rẹ́ la máa kó mi. Praise the Lord. Is there no living soul in this hall? Praise the Lord. The Lord is good. And all the time. It's a privilege for me to be on this ground and to testify about Tumtum. I call her to me. She's a wonderful sister. I met her in one of our offices. We worked together years back at Richirotoye Group of Companies. That was the first time I have contact with Tumi. She's a very humble person. Humble to a fault that she can kneel down for even a child she gave birth to. I see that simplicity in her life. And she's a kind of person that her hands is open to everybody around her that she come across with. She's down to earth to welcome as many that come across her way. I bless God for this beautiful quality that the Lord has bestowed her as a virtual woman. And for Ṣẹ́gun, Ṣẹ́gun is my kid brother, my prayer partner. I remember then, Shoroti, we used to pray together at the bar beach. Ṣẹ́gun has ever been a prayer warrior, always having flair for God. If you're in contact with Ṣẹ́gun, tell him any problem that you have, he will only smile without open teeth. Ṣẹ́gbọ́lọ́ngbọ́. Once he said Ṣẹ́gbọ́lọ́ngbọ́, ogun ti ṣẹ́. Without even praying, he has to confirm your faith before he prays. So the moment Ṣẹ́gun said Ṣẹ́gbọ́lọ́ngbọ́ and he smiles, ogun yẹn ti ṣẹ́. He's a man in a million. He's a man that fears God. He's a man that seeks after God. And he goes in an easy way. Today, we are celebrating the two of you. My wish is that, to me, 50 is just the beginning for you. For Ṣẹ́gun, you haven't started yet. Because where the Lord is taking the two of you is greater than what you expected. You have prayed, you have watered, and this is the time the Lord has begun to water you and celebrate you the more. Praise the Lord.
I work in Nigerian Immigration Service. Wọ́n ní kẹ́ ẹ má lọ, ọlọ́pàá mú yín lénìí. Kí lẹ fẹ́ sọ pa wọn? Praise the Lord. To me, I bless God for your life. When I look at me, this is to keep myself back. We both work together, I think about 22 years or 23 years now. In the company that she mentioned. But we parted ways, the three of us. But to me, as being a wonderful, I would call her a girl. Because we saw ourselves as girls, and we're still girls. Even though I celebrated mine November last year, why didn't you come? I didn't call to me about my birthday. She heard about it from a friend, another friend of mine. She surprised me. She said, Buki, my friend. When Tumi was passing through challenges those days, she was so strong. When she wants to break down, I said to me, "Any problem? See anybody really, and you see us forgetting about our problems, and we start chatting, playing as if we were from the same womb, the three of us." To me, the Lord has turned your sorrows into joy. Your joy will never end. Amen. 50 is the beginning of a new life. The Lord will start new things in your life, in your marriage, in your ministry. I'm happy today to me you are money pastor. Please, ma, Aburwe, Duro Jacob Boro. I thank God for her life. If not for God, she cannot be mommy pastor today. The Bible says, the steps of the righteous man are ordered by God. She is who she is today by the grace of God. If not for God, all that she passed through, she would have sold herself out to the devil. But because the Almighty God knows where she's taken her, she's here today by the grace of God. In the name of God of Inokadeja and everybody that has held you tight up till this now, you will never fall. Amen. You will not fail. Amen. The new things the Lord has packaged for you in this new year, you will not miss it. Amen. This particular month that you are celebrating is a season of victory. Amen. You will overflow in victory. Amen. You will have all-round victory Amen. in all areas of your life. And as we cross over into August, the month of dominion, the year of dominion, God will cause you to have dominion in all areas of your life. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣílẹ̀kùn oore, ẹ̀mí mímọ́ la ṣe pé iṣẹ́ tó dá ikó lọ wá padà. Let somebody shout hallelujah. Fine, táwọn náà ẹ máa bọ̀ yín náà ẹ dárúkọ yín. Ok, mo ti gbọ́. Wọ́n lè ti dárúkọ yín dà sílífà. Àǹtí Tùmí ná ẹ tó ti sọ àwọn ọ̀sẹ̀ tí yín pọ̀ mílíọ̀nù ní. You welcome, sir. I haven't called you yet, sir. Under arrest. Come and get prepared for me. Let me invite this my brother first. I will call you, sir. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ní ṣókí láti ẹnu àwọn brother wa kan wà nílé. Younger brother of the celebrant and the big brother of the other celebrant, Shegun. I want to thank God for our life. Let me start from sister. Well, gbogbo pátá pẹ́tẹ́pẹ́ wọ́n ti sọ látàárọ̀. Wọ́n bẹ̀rẹ̀ látàárín ni. To the glory of God, a bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀. Sister happens to be someone, I will call it a dangerous giver. There is nothing too big she cannot give. Yes, growing up, we used to fight very well. In fact, it got to a stage, every Friday we must fight. Because every Friday we used to go and wash clothes for the weekend, for the week, all our clothes for the week. Uniform, daddy's clothes, mommy's clothes. So we always fight over a particular tab that rush more. So once everybody that gets there for, by the time we are fighting, we break the tap. The next thing they say, to go and call plumber. So once I apply the plumbers, everything come, boom.
Praise the Lord. And you can trust Iyajebu, may God bless her soul. Down to man, she really dealt with us. We saw heaven, not hell. We saw heaven in her hand. And I thank God that she is here today testifying, and we are testifying about her life. When we are young, we held ourselves as one. And she has been playing that motherly role, even as far back 20, 30, 40 years ago. Praise the Lord. Because my primary school days, if I'm owing notes, especially my secondary school days, if I'm owing notes, Timbaje notes, Timbaje notes that all I need to do, buy a chewing gum. She will write the note for everything. She will write for me. So I was boasting of, I was having joy of owing notes. Once I know my big sister is around. But when she got admission to Ida Ayeyole, praise the Lord, I thank God for her life. She has been a very wonderful person. All you need to do, understand her. You will enjoy her to the fullest. And also the Woli in the house. It used to be when we are growing at this in our 20s. It used to be the cause of quarrel between me and sister. Because if he does anything, I beat him, she will support him. Not regarding what she did or what he did. Maybe you are both born in a month of perfection. I don't know. But there is this connection, strong connection between the two of them. Praise the Lord. I'm born in June. I was born in June. They are both born in July, just 2 days difference. Maybe that is the reason. And 1 decade difference. So, like mother and child relationship, it has been like that ever since. I used to call Shegun my sister's firstborn, because that is how they have been taking him. But thank God for his life today. He also is a giver. Anyway, I joke well a lot of that. Praise the Lord. I'm also a giver. We are all givers, but they are so exceptional, not because they are here. But I thank God today that they are rejoicing. Thank God for the days of storms. All the challenges that we have passed through, the Lord has given them and us testimony today. We give God all the glory. I will round up with this. A wise man said, every challenge you go through makes you a consultant. Because what the motivational speakers are saying, they are speaking their testimony, their life history, what they have gone through, and why they are where they are today. I thank God for their life, because today they can start and sit down and tell people this, and what I've gone through. And they themselves, because they have testimonies today, people can have testimony through them. I've seen people praying through them. Praise the Lord. They are calling God of Adeboye, God of Adeboye. They are prayed through them. The Lord that did it for Tumibanuro, do it for me too. And that is what our testimony is also going to be in the mighty name of Jesus Christ. God bless you all. Thank you for coming. We are every day, very yasi. I just can't go to no one. I don't want any to get back to the go now what's okay. Meanwhile, I want to connect so with about the one sometimes be kama kanju. I'm a genjale until Bandy told Jilola Rola, Comotiati bread the Cotola Church. Thank you. A software developer from Megasoft Technology. Today, I want to bless God for the entire Mate family. It's not only Bamiro, not only to Menino, the way I used to call it. The reason is not perfect. I got to know Bam Bam. That was in 1996. I was surprised when the other two women, they were said that they are working together with Bamilo in 1996. Maybe I disagree, because Bamilo was in Tesla at that time. Okay. So I got to know her because we work in the same company. I worked for almost about 8 years before I left Tesla to
form my own company. And within that period, that was during the hell period, I know all the family, Gbenga, Segun, Bose, Abi. Yeah. I know 4 of them. Then when I observed that Tuminu, she loved a sibling so much. Before she say 1 or 2 things, hey, Bose, Gbenga, Segun, that is how she used to start. In the office, they used to call us husband and wife. I'm in computer department. She was the head of account section. So before you know it, she has come to my office. I will come to her office. We used to discuss family matter. When I want to get married, they are my planner. They plan for everything. But what I want to say today is that no matter the problem you face in your life, don't relax. Don't relax. At time when we are talking, Bible will say, Mr. Lekan, Mr. Busari, I'm disturbed. I have family challenges. I want to go one there. I say, Bamilo, okay, Bale. She will not me. Then we thank God, we bless God. That is why I said that what is being today is not a birthday or something like that, but just to appreciate God for what He has passed through, herself and all the siblings, because it's not an easy task. Please, I will say one thing. I used to tell Mr. Bamilo that he is fortunate to have a very nice woman like her, because I knew a lot about her. When the things are not all that rosy, she's always there, and she's not feel somehow. One man said, behind every successful man, there must be a woman. Even though behind every successful man as well, there must be a man as well. Please, Mr. Larry, you get that you still need to go and remind this man to bring dowry again, because she's really there for you. I like her so much, and the Almighty God will continue to strengthen your family and all your siblings. Lágbára Ọlọ́run, ẹ máa ga jù báyìí lọ. Ẹ ṣe 60, 70, 80, 90, tó bá di 120, maybe ẹ lọ sí mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára àwọn family. Bamilo is very okay, very humble. Kò tẹ́ tí o lè tolerate. A máa bẹ́ gbọ́dọ̀ ṣeré, a ṣe kìíní, bẹ̀rẹ̀ ẹ̀ ní mọ̀. Bínú bá bí ojú ẹ̀ ló ti máa sọ pé, oh no, Mr. Busari, no, let it tell me, bye. And you resolve the matter amicably. Please, the God will continue to be with your family. Thank you so much. I'm going to deviate a little bit. Gbogbo àwọn tó ń wá lẹ́tẹ̀ẹ̀kan òyìnbó ló ń sọ. To the free pay, ilé ni gbogbo wa wà. You should be able to speak our dialect. To me, ni máa ń pè ń gbà ẹ́. Gbogbo nǹkan tí mo fẹ́ sọ ẹ̀dùn kan máa rà ń dẹ́ ọ̀pọ̀. The 3 speakers, they've said it all. To me, jẹ́ ẹnìkan tó yẹ pé ó ní respect púpọ̀ jù. One thing tí wọ́n rántí sọ nípa Tòmínú lẹ́ẹ̀kan ni pé she is ever smiling. Tó bá rí ẹ báyìí, ọ̀dà mi ẹgbẹ́ rẹ̀ ẹ̀ka àárọ̀ á ti kúnlẹ̀ yẹn délẹ̀. And bí èèyàn bá ṣe tọ́ ọmọ láti kékeré ló bá wùwà tó bá dàgbà. They were well taught to the extent that wherever tó bá lọ ó máa show richness here. Wherever tó bá lọ pé yes, this person actually came from a good home. Ó dẹ̀ gbàdúrà fún ẹ lẹ́nu. You have celebrated 50, you will celebrate 60. You will celebrate 70. Wherever you are standing, you will be outstanding. God will always be your protector. You will not fail. You will not falter. You will not fall. You will continue to excel. And God, in His infinite mercy, will keep you. Ṣẹ́gun tún kéré díẹ̀ sáwà. Ṣùgbọ́n wherever tó bá ti rí wa ẹ̀gbọ́n báwo ni. Bó ti rí Ṣẹ́gun gbẹ̀yìn sí, I don't know, how did it go 20 years ago? I didn't get last time, okay, we saw recently. But the respect is there within the family. We love ourselves. Even Tabari Rabalu Yojumo, any day Tabari Ra is like we saw yesterday. God will protect you too. You will live long. Jesus, in His infinite mercy, will keep both of you. Ni Shubara, ni Shubelu.
dàgbà darúgbó ọba dẹ̀ ṣe fún yín. Thank you, praise the Lord. ìgbà tá a bímọ tá a tọ́ tó dàgbà ọmọ wa lọ lóyìnbó ìyàwó ọmọ bímọ lọ́hùn wọ́n wá sọ pé kíkan nínú bàbá àti ìyàwó kan wá bá wọn tọ́mọ ṣe ìyá ló yẹ kó lọ àbí bàbá àbí àná wọ́n fẹ́ tọ́mọ nílùú òyìnbó wọ́n máa wọ plane ṣé ìyá ló yẹ kó lọ àbí bàbá ok Ọlọ́run tún ran ọmọ lọ́wọ́ má ṣe ra tẹni tó kù tó bá yá ṣé ìyá ló yẹ kó kọ́ gbé mọ́tò yẹn àbí bàbá ìyá àbí bàbá ìyá ok ọmọ tó wá sẹ́ni ó gbé ká máa kọ́lé wọn kọ́lé tán ìyá àbí bàbá obìnrin ló mú gbogbo ẹ̀ ok Ọlọ́run ní já ní problem ọmọ yẹn wá ní kidney problem wọ́n wá ń fẹ́ kidney kan nínú ìyá àti bàbá ṣe ìyá ló yẹ kó fi kidney lé àbí bàbá ẹ sọ̀rọ̀ sókè ìyá àbí ìyá lọ́wọ́ aṣáájú wa lọ́wọ́ ẹ̀yẹ obìnrin yìí ọ̀dà ẹ̀yẹ wá dàgbà ó lè di àgbà ń rè sí ìyá ló yẹ kó kọ́kọ́ lọ àbí bàbá ẹ̀yin ọkùnrin yá múra sọ́dọ̀ ara yín o let's hear my sister. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú àǹfààní àti irú ẹbí tí Ọlọ́run ti mú mi jáde. Pàápàá jùlọ oore ọ̀fẹ́ ńlá ni láti ní Mrs. Olútùmí nínú Bámiró gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Kéèyàn tún wá ní Olúṣẹ́gun Mátẹ̀ gẹ́gẹ́ bí àbúrò. Èmi rò pé àǹfààní tó tó láyé yìí ó sì. Ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ kẹ́ bá mi pàtẹ́wọ́ fún àwọn méjèèjì. Ẹ bá mi pàtẹ́wọ́ fi ṣíbílẹ̀ ẹ bá mi pàtẹ́wọ́. Put your hands together for my sister, my brother. My sister is a selfless sister. She is one in a lifetime person. If you can define love, I think my sister is just the true definition of love. If you don't know the meaning of love, when you meet my sister, I'm talking about Mrs. Bamiro, then you will understand what love is. My sister taught me so many things. She's a good role model. I will share this testimony, even my parents might not be aware of this testimony. I remember when we were in Abiola Moshood. Anyway, we call it Okupoli then, but the name changed to Abiola Polytechnic later on. Myself and my brother. The landlord, because we were outside campus then, we would rent house accommodation as students. And back then, the actual arrangement is to pay per section, not per year. So my parents actually gave us money for the section, for the whole section for that rent. And towards the end of the section, towards our exam period, the landlord just came. He said the program has changed. It has to be 1 year. I'm collecting the money, even though you guys are going on holiday. It's either you pay me my money or I throw your things out. That was myself and my brother. We were both sharing the accommodation together. And we couldn't even have the opportunity of calling home because that period was not like mobile era now, where we can just have good access to mobile phone. Hold and below. I just received a letter from my sister, and just like an angel, she put 50 naira notes. That 50 naira was when it was newly launched into Nigeria money then, like 50 naira note, the Wazo, or whatever you call it then, Wazobia, yeah. We got the envelope, I opened it and I saw that 50 naira. And that was the exact rent the man was, telling us to pay. Like, we don't pay it, but we throw it out. I said, God, it can only be you. Even my parents did not know that we were going through such thing. If we have gone home, I know my parents to sort it out. But God sent an angel in the form of a sister. What else can you ask in a sister? She's someone like, I always tell people, my sister is not a millionaire. But even as I'm in Europe, I'm very, very sure if I call and say, sister, you come back, don't share you. Sort it out. Oh, my sister will say, no worry, I will do it. I know, like right inside me, like she's just trying her best. Most of the time, she will go extra length to make sure we are just fine. If I sound somehow on the phone, my sister knows that there is problem. I don't even need to tell her.
she will say, kí ló ń ṣe bọ́sẹ̀, kí ló ń sọ̀rọ̀, kí ló ń ṣe now. Even on my text, sometimes I'll be tired, I'll just be putting, okay, for my response. My sister will say, are you okay? Are you actually okay? Because she knows like, okay should not be the answer to what she was asking me. She's so sensitive. My sister is so sensitive, like, to every little thing that happens around us. She is a mother indeed. She is a mother indeed. We did not know that God would call our mom home that early. But we did not lose motherhood totally. Because we can still find one in Mrs. Babiro. Each time I need to share anything sensitive, anybody, no, in my heart with anybody, she's always the first person that I will share it with. And come to my brother. My brother will run any errand for me. Even most of the time, I will give him list of the things that I know he cannot accomplish. I will just tell him, Shege, just make sure you don't do it. I don't know how you are going to do it. My brother is always at the very point of my need. He will just show up physically to make sure things are done. So I'm so grateful. And today, all I can say to both of you is I love you. I appreciate you so much. You are both angels in the family. You are always there. I don't know the kind of love God has deposited in your life, but I pray that it will remain, and that love will abide with us as a family and as children of power in the mighty name of Jesus. I love my sister and I love my brothers dearly. I love you both. Likewise, I love Pastor Tolulope Mate as well. I can't do without the three of you, and God knows the reason why I'm a member of that family. God bless you. Thank you. Lọ́mọ bá tún sáré padà jẹ̀nàjẹ̀nà. But meanwhile, ẹ̀rù ń bà á torí kò rí irú ẹ̀ rí. Ìgbà tí dádì àti àdídúgbà wọlé tí wọ́n wọ sitting room, ọmọ bá yọ sílẹ̀kùn. Ó dé sitting room, kò bá dádì àti àdídúgbẹ́. Kí ló ń ṣẹlẹ̀? Ló bá yọjú níbi ojú òkì sínú bedroom. Ó ní tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ló bá padà. Ìgbà tó dé alẹ́ níbi aago 8:30 tí mọ́mì dé ló bá ní mọ́mì, hey, surprise, àní dáàdì wálé ní 2 lọ́sàn-án yìí. Màmá ẹni no. Bàbá ẹ̀ ò lè wálé lọ́sàn-án, kí ló fẹ́ wá ṣe lé ní 2 lọ́sàn-án? Kò lè wálé bíi 10:30, 11 ló máa ń wọlé. Ó ní dáàdì mi wálé, ìgbà táwọn wálé máa sọ pé dáàdì, hope no problem. Wọ́n wá jáde mọ́ mi pé keep short. Mo wá sáré yà fún wọn. But dáàdì mi ò máa go step lọ sókè. Níṣẹ́ ni wọ́n lọ síbi bus cutter níbi ẹ̀yìn. Àwọn ajáde àti àǹtí dúpẹ́ wọ́n wá jọ ń fara wọn lọ sókè lẹ́nu step. Wọ́n á wò pé kí ni dáàdì fẹ́ lọ ṣe fún àǹtí dúpẹ́ àbí àǹtí dúpẹ́ ló fẹ́ ṣe nǹkan fún dáàdì. Mo wá ń tẹ̀lé wọn. Ìgbà tí máa dẹnu step lókè, dáàdì mi ti palẹ̀kùn dé. Mo wá kanlẹ̀kùn pé dáàdì hope no problem. Wọ́n kàn tún yọjú ni wọ́n bá jáde mọ́ mi pé go back. Ìgbà yẹn làyà mi wá já pé I must not leave them mo mi gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀ bí èmo nìyẹn náà dá. Kí ló wá ṣẹlẹ̀? Ara ìyá ti ń bù máṣọ. Ẹ mọ̀ pé ibi tí àwọn obìnrin máa ń fẹ́ gbọ́ nìyẹn. Kí ló ṣẹlẹ̀ Junior ṣàlàyé fún mi Ìgbà tí mo wá wọ sitting room padà, mo wá rí pé dádì àtàǹtí dúpẹ́ wọn sí ní sitting room mọ́. Màmá ẹ̀ ní ó ti tó má sọ̀rọ̀ mọ́. Màmá bá jáde, ó lọ sọ́dọ̀ àwọn fámìlì wọn, àwọn ẹbí tiẹ̀, ó pè bíi 3 nù wọn, àwọn ẹbí ọkọ ẹ̀, ó pè wọ́n. Ẹni tó jẹ́ olórí ẹbí ó pè wọ́n. Ìgbà tó máa di after 10 alẹ́ ni bàbá Junior bá dé. Bàbá Junior ní but my dear, èmi àti ẹ ò jà kí n tó kúrò ní láàárọ̀. Wọ́n ti sọ display tó lọ pé family lé mi lórí. Ìyá ni àṣírí ẹ ti tú, afẹ́fẹ́ ti fi àti rí fùrù ẹ̀dìyẹ. Ogbó oṣù tó máa ń ṣe ọmọ ẹ ti táṣìírí. Èmi kọ́ ni máa sọ̀rọ̀ àwọn family but kí ni gbogbo drama tẹ́ perform? Kí ló dé máa sọ̀rọ̀ náà? Ìyá Junior ni Junior come out. Wá sọ nítorí lọ́sàn-án. Junior bá jáde. Junior ni dáàdì mi ń wò mí, dáàdì mi ti ń wò mí jù. Ìyá Junior máa wọ ọmọ yìí mọ́ o. Ló bá yọ 200 naira ló bá fi lé Junior lọ́wọ́. Sọ gbogbo nítorí lọ́sàn-án. Ní dáàdì ìgbàtẹ́yìn náà kì í máa ra nǹkan fún mi. Mọ́mì náà máa ra nǹkan fún mi. Tèmi á sọ tí mo rí. Mo kí gbogbo ẹ̀yin dáàdì àti grandpa tẹ̀ wá ń bí. Ìgbà tó di bíi 2 o'clock lọ́sàn-án yẹn ni dáàdì wálé. Mo wá ní dáàdì. Kí ló dé no problem? Wọ́n bá jáde mọ́ pé keep short. Mbàsáré sásẹ́yìn. Ìgbà tí mo tún máa rí dáàdì ọ̀nà bus cutter náà gbà. Ìgbà tó máa bọ̀ àwọn àtàǹtí dúpẹ́ tó wà ní bus cutter náà jọ ń bọ̀. Ìyá ni ṣẹ́ǹgbọ́n tó ṣe o. Wọ́n wá ń fa àǹtí dúpẹ́ lọ sókè, mi wá ń tẹ̀lé wọn lọ. Ìgbà tó wá palẹ̀ kó sitting room dé, mo wá kanlẹ̀ pé dáàdì hope no problem. Dáàdì kan tún jáde, will you get out?
bọ̀tọ̀ kan mi ò bá lẹ̀rú ń bà mí mi mọ tó fẹ́ ṣe fúnra tó fi ń wọlé lọ èmi tún wá sílẹ̀kùn sitting room mi wọ́n á bá wọn ní sitting room mo wá rí i pé inú yàrá bedroom ni wọ́n wà gbà tí èmi wá màmá ẹ̀ ní sọ̀rọ̀ onídàádi mi ń wò mí ní sọ̀rọ̀ bàbá junior má wọ́n mọ̀ ìmọ̀ o jẹ́ kó sọ nítorí o ló bá tún yọ 200 naira mi gbà tó bá ti lọ sí skul ló la kó tún fi lè ra nǹkan junior ni mọ́mí mi ṣé kí n stop ẹ̀ ń bẹ̀yẹn àbí kí n máa sọ ẹ máa sọ lọ sọ nítorí gbogbo family ló wà níbi sọ nítorí fún wọn ilé ṣetán tó máa dàwó kù ṣẹ́jú mẹ́ta kò sẹ́ni tó mọ̀ junior ni mọ́mí mi ṣe ní kí n mo ní kó sọ̀rọ̀ sọ nítorí gbàtẹ́mi wá ń yọjú níbi kíhò yẹn mo wá rí dáàdì mi tí wọ́n ti wà ní hóhò má ní hà mo tún wá rí àǹtí dúpẹ́ náà tó ti wà ní hóhò mo wá ní àǹtí dúpẹ́ àti mọ́mì mi àti dáàdì mi kí náà wá ń ṣe báyìí but n tó yà mí lẹ́nu jù ni pé ṣe ni mo rí dáàdì mi àti àǹtí dúpẹ́ tí ó. Your attention is needed. Wọ́n ní kẹ́ máa bọ̀ Adéṣeyọjú Yodu brothers. A fẹ́ gba 1 million lórí kéèkì àwọn dáàdì nọ́mbọ̀ ẹ bá kọjú báyìí ibi láti ẹ̀kọ́ kọ́ máa dúró sí ẹ jẹ́ kan gbé tírèdè you welcome my daddy you welcome sir ìmọ̀ fáwọn èèyàn pàtàkì ni mo jókòó sí lẹ́ẹ̀kan you welcome sir Adéṣeyọjú Yodu brothers give me a tray please àwọn náà ni wọ́n ti dé we want to launch this cake with 1 million kí lè fẹ́ fún 1 million sir ìmọ̀ 1 million yẹn sir. Because you are special, that is why the celebrant said we should call you. Because of your speciality. Ẹ̀sà ẹ lè sọ gbogbo pọ́ọ̀sì síbẹ̀ ká máa káwọ́ bẹ̀ fúnra wa. Ẹ̀sà yọ kọ́kọ́rọ́ ilé àti kọ́kọ́rọ́ mọ́tò. Yọ kọ́kọ́rọ́ ilé àti kọ́kọ́rọ́ mọ́tò. Wọ́n ní ká ṣe bí wọ́n ṣe ń ṣe kó lè bá àríwó ti ń rí. Adéṣeyọjú brothers. Yes. Ẹni tí ò bá tí jẹun kó máa sọ o, ẹ nawọ́ sókè o. Thank you, sir. Adéṣeyọjú, you can go and sit down, sir, daddy. Wọ́n ti kọ́kọ́ bá wa ṣí. Tani ká tún pè, óyá, a fẹ́ lọ́ọ̀ṣì kéèkì. Thank you very much, ma. Ṣé ká máa continue? I'm going to start by spelling the word Jesus. After the last X, you are going to cut it. Hold the knife. Please join me as we spell J. Ẹ sọ̀rọ̀ sókè J E S U and the last S. Ṣé yàtọ̀ wá fọ́ sọ wá please? Àtẹ̀wọ́ yẹn kó nílẹ̀ dáadáa ìjọ kó nílẹ̀ dáadáa. Thank you very much. Ẹ jẹ́ ká bọ́ sábà bí. Àwọn olóńgbò alọ́ọ̀ṣì ti yín sà. Àwọn oníkíkì. Sá. Jésù ti tó. Ṣé Jésù ló máa fún wa ní owó tá a máa fi epo sí mọ́tò báyà máa rírí o? Sir. Okay. You welcome my brother. Ṣé rí ọmọ táyà pè rárá ló bọ́ síta yẹn? Ẹ fún mi lórúkọ èèyàn kan àbí méjì. Kan á bá yín lọ́ọ̀ṣẹ̀. Èèyàn kan àbí méjì. Fẹ́mi Ògúnkọ̀yà, your attention is in there. Please come forward. Òbíkọ̀yà, Fẹ́mi Òbíkọ̀yà. Thank you very much. Owó ní tán lápò yín. Okay. Let's go. Because of our time. I'm going to spell the word Jesus also here. Join me as I start. Spell J E S U and the last S. A round of applause for him. Ẹ pàtẹ́wọ́ kó nílẹ̀ dáadáa, ẹ pàtẹ́wọ́ kó ní. Ṣé bẹ́ẹ̀ ti jẹun àbẹ́ẹ̀ tí ìyó ni? Ṣé tí a fẹ́ ya fọ́tò pẹ̀lú wọn? Ká máa bọ̀ ní kọ̀ọ̀kan. Àwọn tí a bá ti ya fọ́tò tí a ń yà yìí tán, ìjọ ló kàn.
Please, we are still expecting. First one. ESDL. Dolphin. And tear your guests. We are come back. Sorry, I was saying, go for ICCG. Somebody shout hallelujah. And your mother, and your love, Jesus. Lọ́ní kí máa sọ bẹ́ẹ̀, àlàbàtà ibi tí elédùnmọ̀ rè é sùn. Àìjì abájọ́lókù, fọ́tò yẹn pápá àpájọ. Accident. Àlọ́ kọlù bí ọ̀gbàrá odò. Ẹ bá mi pè é, Jésù lórúkọ rẹ̀ sẹ́ẹ̀. Ẹ bá mi pè é, Jésù. Lágàdì sẹ́kọ̀ wẹ́sì. Aṣọ̀rẹ́ kọlù bí ògiri òkèèrè. Aṣọ̀rẹ́ kọlù bí ògiri ilẹ̀. Aṣọ̀rẹ́ kọlù bí ọ̀gbàrá odò. Ẹ bá mi pè é, Jésù lórúkọ rẹ̀ sẹ́. Bóyá ẹ bá mi pè é, Yahweh lórúkọ rẹ̀. Ẹ bá mi pè é, Lọ́sọ̀tà. Ẹ bá mi pè é, ọba àwọn ọba ní. Àwíwá ìjẹun, ọba àwọn ọba. Ìlú ìyá Júdà, aṣọ̀rẹ́ ọmọ ìlú. Àwíwá lójú ìlú. Ya fọ́tò yẹn jọ pápápá. Ẹnjìníà. Ìbò tó ń gbàdúrà. Anybody mo tún wà lẹ́nu mo wà nílùú Àpòrú ni ẹni kí ló ṣẹlẹ̀ nílùú Àpòrú àwọn ṣe 50 years birthday sister Sùnmí nínú náà ni àti brother Ṣẹ́gun àwọn náà ṣe 40 years birthday wọn ní bíbá yìí lónìí mo sọ fún lórí Super Address gbogbo ayé là ń ṣe bíbá yìí lónìí mo sọ fún kòtò wọn bá fẹ́ ṣe é pé Super Address lè so ètò ní Super Address ẹ máa wò online ló wà. I must try my gun on this masquerade. This is black power. Àṣàrò ọ̀run gbóyìnbó. Ìgbà tí eégún ní pé òyìnbó ti ń fa bí okó ògbọ́n lárọ̀ ọ̀run bá fóyìnbó. Òyìnbó! Afẹ́ mẹ́kúnná ṣùrùtù! Mẹ́kúnná
tútù làwọn bá pa wọn. Dáàdi ọ̀yà ti ń retí yín. Fọ́tò yẹn ti yá. Rólà yẹn kó bá a lọ sílẹ̀. AAA606AQ. AAA606AQ. Tòró ńgbọ̀ngbọ̀. Jẹ́ kán béèrè fúnra wọn. Ẹgbẹ́ ẹbí mi léèrè. Mo gbọ́ lọ́ngbọ́n bàjẹ́. Ọlọ́run lọ́lọ́run. Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Lẹ́yìn ìgbà tí a bá ti ya fọ́tò yìí tán. My siblings. Siblings. Bámiró siblings. My siblings. Siblings. Ẹ lọ gbé jáde lẹ́yìn bútu. Mọ́mí ń wú mi. Àwa tí a bá gbẹ́bọ̀ wá fún àwọn oníǹkan ìní, after tí wọ́n bá ti jó tán, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tẹ kóòdù tí mo fẹ́ pè fún ẹ yìí, wọ́n á kírẹ́dìtì ẹ pẹ̀lú 5,000 naira. Kóòdù yẹn ni na náírà láìlẹ̀ lómi ó pè é, ìgbà tí Jésù wà náà ẹ̀ gbàgbọ́, ànábì náà wà náà ẹ̀ gbà. Ẹbí ẹjẹ́ àjẹjàre. Àárín ni àbẹ̀rẹ̀, àárín ni àbẹ̀rẹ̀, Abíọ́dún Adéoyè lórúkọ tèmi ń jẹ́ àfihàn Ìbàdàn làwà, rédíò Lagos 107.5 lọ́jọ́ Tuesday. Lórí ètò tá a pè ní ayé kòró tá a pè ní ọgbọ́n jagbára. Inú ò ní mú wa, ẹ̀dọ̀ ò ní dùn wa, a máa rí rí bára wa ṣe. Ó ti ya ijó àbẹ̀ ni máa ya ẹnìkan tó kù. Ẹ tí ò bá yóò kó fún ẹ má jẹ́ kó jẹ wá wéèsì o. Jíjẹ mo máa jó. Yes, let's go. It's time to dance. Let's go. Ọ̀rọ̀ gidi ni ẹ̀sán bí ọdún. Bí mo ṣe sọ tẹ́lẹ̀. Yọlá. Bàbá mo sì ní yẹn ṣẹ́gẹ̀. Ṣẹ́gun. Ọ̀rọ̀ gidi ni ẹ̀sán. Ọ̀rọ̀ àdábá ọba máa ń jẹ parí. Túṣe báyìí torí ṣẹ́gun ṣẹ́gẹ̀. Aṣẹ́gun ṣẹ́gẹ̀. Alẹ́ kò lè halẹ̀ mọ́. Àlọ́wà. Àyìnbá ti kò ló ń dán pẹ̀lú ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa. Ó bá rí bóyá fún mi láyọ̀, ayọ̀ mi bàbá mi ò bẹ́ẹ̀. Ayọ̀ ìbàdà ni mo fẹ́. Ìbò mi ò tí tó. Ìbò mi ò múlẹ̀ Adélàdà ò tí tó. Ọba orí bẹ́ẹ̀ ẹ̀ṣọ́ ní àdúrà yóò. Ọ̀rọ̀ yẹn máa tó bọ̀rọ̀. Why won't you kiss sexy? Orí ìbùkọ́lá ló ní máa wí pé bóyá ara wọn ò yá òye ara wọn ò yẹ. Bùkọ́lá Adélàdà ara wọn ò yá òye ara wọn ò yẹ. Ara wọn ò yẹ. Tó bá rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni bíbú bẹ́ẹ̀ni. Àwọn kan lọ́wọ́ yé
Holy Father, 316.
sí mi rárá. Ẹ̀gbọ́n Ṣẹ́gun Mọ̀tẹ́yẹ ni o mọ̀ pé ẹ̀fọ́ corporation. Àyà owó làbí. Ẹ̀gbọ́n Ṣẹ́gun Mọ̀tẹ́ ló ní máa wí pé. Ó yá bàbá mi mọ̀ ọgbọ́n òòrùn wọn rẹ̀. Àlàyé máa ń bọ̀ wọ́n rù ní ìlànà ìrùbọ̀ bẹ́ẹ̀. Ìwà ọgbọ́n òòrùn wọn rẹ̀. Àwọn ọ̀gá mi máa ń bọ̀ òòrùn wọn rẹ̀. Àlàyé máa ń bọ̀ wọ́n pa òòrùn ní ìlànà ìrùbọ̀ bẹ́ẹ̀. Bàbá mi mọ̀ ọgbọ́n. Ayájọ́ fún gẹ́gẹ́. Àlàyé máa ń bọ̀ wọ́n pa ó yá àdéhùn. Ṣẹ́gun Mọ̀tẹ́ àdéhùn. Ṣẹ́gun Mọ̀tẹ́ àdéhùn. Ayé mi lára. Gbèrègèdè mọ́. Gbèrègèdè mọ́ yàtọ̀ gbèrègèdè. Ojú bàrà bá mi yòókù. Torí ọmọ lọ́jọ́ ìbí lónìí máa wí pé àwọn mi mọ́mí àtìtì lónìí máa wí pé mọ́mí mo wà ní pìlà bẹ́ẹ̀rù fàlà. Oya ìyá àgbèjì jẹ̀yìn tọ́lá mama o mama o mama o olùwàdà bàbá sí mama o mama o mama o olùwàdà bàbá sí. Omi ẹsẹ̀ mọ́dún mọ́. Ìyàwó bá hallelujah. Olúwòrú kọ́mọ́kọ́yà mi lẹ́mú lẹ́dùnmọ́rin kọ́mọ́kọ́yà. Lórí ayẹyẹ hallelujah lórí kí n máa wí pé ayẹyẹ hallelujah mo fẹ́ kó wá fọ orí yìí. Ṣọwọ́ wò lẹ́nu bí lórí kí n máa. Hallelujah. Torí àwọn ọmọ màmá bíbí lọ ní kí n máa rí pé ó yá.
Only you can do. Nobody what no man can do together. Only you can do. Only you can do. What no man can do. Only you can do. Only you can do. Come on. Oh yeah. Hello Rama. Hello Rama. Hello Rama. Hello Shiva. Oh yeah. Thank you. We don't have to do it. I just want to thank him that I'm alive to witness my 50th birthday. Nígbà kan sẹ́yìn, ó fẹ́ dàbí ẹni pé àwọn ọmọ obìnrin má tẹ̀síwájú wa. Wọn ò dé irú ọjọ́ òní. Ṣùgbọ́n láti bí ọdún bíi 5 sí 6 sẹ́yìn, Ọlọ́run fi ègún burúkú ìbú. Mo ti ní àwọn ẹ̀gbọ́n tó jẹ́ báwọn náà ti ṣe 50. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé èmi náà mo bu àmì Jésù ní gbogbo ọ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ti dídúró fún ọdún 9 lẹ́yìn tí mo ṣèyàwó tí mi ò lọ́mọ ni? Àbí fún gbogbo oríṣi ìgbòkègbodò tó ti ṣẹlẹ̀? Pàápàá bí ọdún 3-4 sẹ́yìn, health mi máa jẹ́ big challenge ńlá fún mi. I went through a major surgery 4 years ago. In fact, nígbà tí akẹ́ àwáyàn ta wọ year yìí, I was just rolling on the floor that I can see my year of jubilee. Kò ṣe pé bóyá mo lówó o, àbí pé bóyá mo jẹ lótò, but ẹni tó bá mọ lúrò ó máa mọ̀ pẹ́ jù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo kúrò mi láti ilẹ̀ lọ́lọ́run ti ṣe wá lọ́rẹ̀ẹ́ ara wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo wa a jẹ́ ìkan náà báyìí lọ títí. And I trust the Lord that the Lord will sustain that seed that our parents have sown. Tí àbúrò mi bá pè mí láti abroad, láti bí báyìí títí dé ibi iṣẹ́ mi, a máa sọ̀rọ̀ ni. Àwọn tá máa ń jọ wà ní mọ́tò máa ní tó ti rún àtàbúrò ìṣá. Ṣé ẹ máa ń repeat ọ̀rọ̀ ni? A máa mú kan ọba máa sọ̀rọ̀ pé kíní ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because Ọlọ́run ò ṣe wá ní ọmọ ìyá Hausa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọkàn tó rọ̀gbà yìí ká. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọkọ mi. If not for him, I don't know what I would have been today.
But I just want to appreciate God. Àwọn èèyàn sọ pé mo ní sùúrù, èmi ò ní sùúrù, mi ò ní sùúrù. But like my brother said that tó bá mọ key yẹn wàá enjoy mi. Tó bá mọ password yẹn wàá gbádùn mi. Mi ò ní sùúrù. Onínú fòfò èèyàn ni mí. But bí mo bá ṣe bínú yẹn, ibẹ̀ ló tán sí mi ò kí ń gbé sára. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ṣẹ̀ mí wàá mọ̀. But there and there, mo máa gbé kúrò lọ́kàn mi. Torí mo ní policy kan. In tó o bá lè change, why will you let it continue to hurt you? You forget it. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'll just want to sing this song. I never know you honor me this way. I never know you honor me this way, Lord. I never know you honor me this way. You honor me this way. Thank you, Jesus. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo ṣe pé bóyá ẹ̀yin tí ẹ wá bí ẹ̀ iṣẹ́ tẹ fẹ́ ṣe é lé yìí. Àbí pé bóyá ẹ̀ jẹ́ orí. Bọ́tì fẹ́ wọn lẹ fi wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ̀rọ bíbí bá ṣe mú oru tó. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. And I pray that things of rejoicing will not cease in our homes and our lives in Jesus' name. If the Lord tarries, we will continue in jubilation and celebration in Jesus' name. Thank you so much. Adelebare, Arinokobi, Abiba Loshima. Adelebare, Arinokobi, Apoya Ibi, ní ìpàdé ibi lọ́nà o. Kí ni mo wá bá àwọn máti àti fámi róṣì nǹkan fún òní jẹ́ ìpínwá lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni mo dúpẹ́. Pray, call him my baby brother, but somebody said he's your father. So that. Amen, somebody. Amen. Hallelujah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run to start with. Mo dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba àti olú àwọn olúwa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí ayé àtọ̀run ṣe tiẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò ní kú, ọba tí ò ní sá, ọba tí ò ní bíbàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀bánilálejò tó ti máa ń mú tó nílé ó máa jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àwọn Ọlọ́run ẹnì kíní nínú inú ẹ̀ léwu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní ìgbà àti àkókò. Nítorí pé bí ò bá sí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, níbo ni èmi ò bá wà? Mi ò mọ ohun tí lè sọ lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ní gbogbo ẹ̀ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, àǹtí mi, mo máa ń pọ̀ wọ́n láńgẹ́lì mi. Nítorí pé láti bí bàtẹ́yàn ti wà ní GSS 2, GSS 3 mo ti wà lọ́dọ̀ wọn. So invariably she is my mom. Mo rántí nígbà tí mo parí GSS 3 mi. By the virtue of my result, I was posted to a science class. It is an experience I will never forget. I was posted to a science class. When they told me most of school I will not do sciences. Pray commercial machine that I want to be an accountant. Mom see me in her own anxiety, pẹ̀lú bí òbí ṣe máa ń ṣe sí ọmọ. Wọ́n dẹ̀ mú àwọn teacher gan. Wọ́n sọ fún àwọn teacher mi kó gbé teacher mi kúrò ní commercial padà sí science. For like the first second time, I was doing both sciences and commercial together because I never wanted to be a scientist. Despite the fact that pé kékeré mo máa ń tú nǹkan tó bá dà nǹkan lẹ́bàá mo máa tú. Ẹ̀gbọ́n mi ló encourage mi ló lọ bá mọ̀ sí nígbà yẹn wípé fi ọmọdé ilẹ̀ wọ́n ló bá fẹ́ dà náà ló máa dà. So mo rò gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, mo rò gẹ́gẹ́ bí màmá, mo rí wọn gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì, mo rí wọn gẹ́gẹ́ bí everything I have. Nítorí pé ìdóṣe ohun tó ń mo máa kọ́kọ́ pè wọ́n. Nítorí ìdí èyí mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọkọ̀ tó wà níbà náà lórí àwọn ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi pọ̀ o. Tí bá ti wọ̀ tún, mo rántí ìgbà tí mo wà ní secondary school. Àwọn ọmọ mi yìí, àwọn àǹtí mi yìí,
mo máa ń láì kí n máa lọ kí wọn àwọn tí mo fi dọ̀ọ̀dọ̀ dáhùn kọ́ Mrs. Buhari mọ̀ mo máa lọ kí wọn láti ní ọ́fíìsì wọn gbà yẹn àwọn ọ̀rẹ́ mi máa ń láì kí wọn gbọdọ̀ bá lọ kí wọn náà ní Ìkòyí Awólọ́wọ̀ road àwọn ọ̀rẹ́ mi àwọn máa ní Ṣẹ́gun when we will go and let's go and greet your sister lórí ìdábà tí wọ́n bí wọn gbogbo ọlọ́mọ fún new notes ìjọ ìgbà yẹn mo ti mọ̀ pé definitely everything in our life must be new. Yes, that's the way everything, there won't be anything called old. Ọ̀tun lọ́jọ́ máa yọ, ó gbà ládùúgbò fún yín ọ̀tun náà lè máa yọ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi, àwọn màmá mi, kò sóhun tí fẹ́ sọ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi náà bẹ́ẹ̀ láti ìjọ wa, láti àwọn ọ̀rẹ́ wa. Ọdún tí mo lò yìí, ó jẹ́ ọdún tí bá bẹ̀ ìwò. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí gbogbo oníkálùkù náà ló ní experience ẹ̀. Bí ọdún mẹ́rin sẹ́yìn tó bá ń gbọ́ testimony about 5-6 years ago tó bá ń gbọ́ testimony èmi tó ń pè testimony ní nítorí pé ohun tó ń pè ní science statement or scientific report Ọlọ́run dójú tì í because I believe in the report of the Lord. Mo ṣe àìsàn kan ní 2012 ó lágbára gan àwọn tó bá mọ̀ mí gbà yẹn wọ́n tó bá rí ni wọ́n máa bá mi kà ní tó bá sọ pé èmi máa di 40 lénìí tó bá ní máa di 40 lénìí máa ní irọ́ ni mi ò máa argue ẹ̀ pé irọ́ ni tó pé àwọn tó lè testify sí wa mẹ́ ọ̀rẹ́ mi tó wà mẹ́ tó wà lórí ìdúró yẹn ojoojúmọ́ ló máa wò pé ṣé bàbá yóò lè kú báyìí ṣùgbọ́n mo rántí nígbà yẹn mo dẹ̀ fẹ́ kí gbogbo náà ka akẹ́kọ̀ọ́ ní ohun tí mo sọ yìí nítorí pé even when everybody is saying no if you just need the statement of God to say yes if the whole world is saying no just allow God to tell you yes and every no will turn to yes. Praise the Lord. Doctor mi sọ fún mi pé I cannot survive unless I go through a particular operation. And he told me I was going to have a peacemaker in my heart. Mo sọ fún yẹn pé God is my peacemaker. Àwọn tó bá wà ní sáyẹ́nsì náà bíbí dókítà wọn mọ tí mo sọ. Mo dúpẹ́ lọ́wọ́ náà pé nípa ìfàmì òróyàn nípa ohun tó ń pè ní communion because I remember following my sister to camp at a particular period. Èmi ò láì kí máa jẹ communion ìgbà mo ti ní change of attitude. Bàbá dípò ìwà sọ máa ń pé communion do heals. Mo máa ń wòyàn sọ, mo dẹ̀ gbàgbọ́. Ohun tí wọ́n kọ́ ní ẹni pé creating me a new heart, oh God. And God created in me a new heart that very day. Because I went back to that my doctor with my report and my doctor was saying it is not possible. Mo wá gbà náà àdúrà fún gbogbo ọkọ̀ tó ti fi ilé àti ọ̀nà wọlé. Everything that has been declared impossible. Lágbára Ọlọ́run nítorí pé wọ́n bí mi nínú oṣù yìí mo dẹ̀ jẹ́ wòlíì Ọlọ́run God will make them possible in Jesus' name. Mo dúpẹ́ láwọn ọ̀gbẹ́ mi àwọn wòlíì mi àwọn ọ̀gá mi wọ́n yẹ wọlé I'm so happy in fact I'm being honoured. Lágbára Ọlọ́run ilé àti ọ̀nà tábílẹ̀ ò ní bàjẹ́. Gbogbo ọkọ̀ tí wọ́n fẹ́ pé ro ọjọ́ báyìí lágbára Ọlọ́run ó máa ṣojú ẹ. Mo wá gbàdúrà gbogbo àtàwá nígbà tí ògo wa bá máa dé ikú ò ní bọ́lá wa jẹ́. Ọpẹ́ ni mo gẹ́gẹ́ bí ohun táàtì mi sọ fún ọ̀pọ̀lọpọ̀ fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ láti wá yẹ wa sí ni ní gbogbo ọ̀nà Olúwa máa yẹ yín sí. Bíbélì ní èmi ò sọ ọdún lókìkí ní gbogbo ilẹ̀ tí a ti gọ̀ ọ́ lágbára Ọlọ́run everywhere you have received shame God will turn them to fame in the mighty name of Jesus. Mo dúpẹ́ lọ́wọ́ wa.
wa. Lónìí máa wí pé ìkọlà lórí wọn. Lónìí máa wípé.